20. Yes. Ṣùgbọ́n ogo ni fun Olorun ati baba ati ogo ni fun Olorun ati baba wa lai lai. Ṣùgbọ́n ni pari oro wa tabi ni pari iwasu na ogo ni fun Olorun ayeraye. Amen. Lati sin lo ati ti lai lai. Olorun kan ni Olorun ododo. Ododo si ni oro re. E je ki a dide duro. A gbagura iṣẹdu meji pere loku. A so fun Olorun ileri re ninu aye mi. Oluwa wa je ko di mumu se. Amen. Ileri re ninu ijo yi Oluwa je ko wa di mumu se. Amen. Oluwa je ki ri temi se ninu ololo oke ti mo waye. Amen. Oluwa je ki ri temi se lori oke ti mo waye. Oluwa ma se je ki n wa laso. Oye soja do e pe Jehovah le beta ke soja dura. Jehovah. Okay, mo Oluwa Olorun alagbara oba yen ti ba ni se Oluwa je ke ri temi se lori oke yiwa lori oke mi mo Oluwa je ke ri temi se Oluwa ma ke si se ma ke si je ma ke si mo Oluwa ran mi lowo Oluwa ba mi se Oluwa oni ba mi se Oluwa oni ba mi se kaye ma bere po Olorun mi da Oluwa ba mi se Oluwa eni le ojo kini Oluwa se yanu Oluwa se yanu baba se yanu omo se yanu omo oko re je ko ba ye ni Oluwa bisi wa Oluwa bisi wa Oluwa bisi wa latori omode to bi agbala Oluwa Oro yin je ko su esu rere nuwa. Ami Jesu. Leyin oro ye, agbara ta wa fi mulo. Oluwa baba, Oluwa gbe fun. Ami Jesu. Oluwa wonu wa lo. Ami Jesu. Oluwa wonu wa lo. Ami Jesu. Ninu ose yi Oluwa awon ta wa ko deni ju ko wa. Ami Jesu. Jesu Oluwa wa. Ami, ami, ami loruko Jesu.